ogbeli lo ka won ba won to be aba te lo se de ko ni sise o mo na eri pe ba ni de se pa se de ba re ba re nda so ba won ba kala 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 pe o me di be baba ga ti mo se yo ke no lori awon to ko si problem o mo se bo e ye tori olohun announcement ma se fun gbo pe iyawo le gbo iya buro wa ele ma jo ni lo e wa ni ya gbo lo eyo eyi police station ni bara ki wa ni bi e ma ke ka so ko wole sabu to ra ko won ba ni ati sabu won mo keke ke ati je ni sabu mi ko ga lo eyo e se e te di awon pro do seju ko na ki olori omo ba ki le jebo king basil aide masha nigbati baba ti de baba ti ke awon lade lade loye loye awon brothers as ma se laarin iseju marun lalaji ba bere re ni alaji ba bere re oya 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 brothers now ah bi a se ki alaji eyi brothers pa se ko si ni o ninu iseju marun ti won fun yo ti ri bi lo ke le tete mo ẹ náà ti mẹ́rin sí katapila tẹ́lẹ̀ pé pa sẹ́kọ́ǹsì ló fi ń bá ṣiṣẹ́ a kí kalẹ̀ gbogbo àwọn lọ́balọ́ba a kú ayẹyẹ ọdún karùn-ún ti royal majesty ọba ọlásùnkànmí ọlábọ̀dé ìtú ìdìwú dábọ̀dá tẹ́lẹ̀ wà onígbòkó kejì ẹgbẹ́ brazil sakinde oníjẹsà òbíjẹsà. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹjọ́ àwọn ẹgbẹ́ ti bẹ̀rẹ̀ pàfọ́mánsì wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ pàfọ́mánsì.